Ọlọ́run
Àkókò yìí a dúpẹ́ fún ọ nítorí pé o jẹ́ kí àkókò yìí kó ṣojú gbogbo wa. A dúpẹ́ nítorí pé o jẹ́ kí àánú rẹ kó jọba. A dúpẹ́ nítorí gbogbo ọ̀nà pátápátá tó ti ń ṣe àṣeyọrí rẹ, tó ti ń ṣe àṣepé rẹ nínú ayé orí kọ̀ọ̀kan. A dúpẹ́ ìrírí àti májẹ̀mú tó ní fún gbogbo ọmọ ẹgbẹ́ aláṣepé àti gbogbo afẹ́nifẹ́ri aláṣepé yìí. A dúpẹ́ kó ń wá sí ìmúṣẹ. Nítorí pé èmi náà tó jẹ́ fi ṣe olórí ètò yìí, òun jẹ́ kí àánú àti òkókó tẹ̀síwájú. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọ aláṣepé pátápátá àti gbogbo àwọn afẹ́nifẹ́ni ní gbogbo ìjọba àkiri pátápátá lórílẹ̀-èdè àgbáyé wọ́n rí ìtẹ̀síwájú ju èdè kan lára lọ. Mo dúpẹ́ Ọlọ́run, o kò ní forúkọ rẹ̀. Ìwọ́n tó wà pẹ̀lú wa ní wákàtí yìí, mo fẹ́ jẹ́ kó jẹ́ ká gbàdúrà yìí. Jacob mímọ́, Jesu Kristi mímọ́, Michael mímọ́, mímọ́, Ọlọ́run tó ní ọpẹ́ lọ́dọ̀. A dúpẹ́ fún afọpẹ́ fún ọ. Nítorí jẹ́ kàkókò ìkó ṣojú wa, gbogbo olè forúkọ yín, gbọ́ ọpẹ́ wa o, gba ẹ̀yìn wa, dáríjì wa, kò sẹ́ni tó pé kò sẹ́ni tó yẹ, ẹlẹ́ṣẹ̀ lẹni tó ń gbọ́ ẹlẹ́ṣẹ̀ lẹni tá à ń gbà kan, dáríjì wa, ṣàánú fún wa, gbogbo etí tó ń gbọ́ lọ́wọ́ àti tó sì máa gbọ́ lẹ́yìn òkè kó yájẹ́ kọ́ rí àánú gbà, jẹ́ kílẹ̀ pàánú kó ṣe fún wa, ṣàṣepé fún wa o, Jésù Olúwa wa, àmì, fún orí ọ̀fẹ́ fún ẹni náà tí ó sì padà máa wo fídíò yìí lẹ́yìn ètò yìí. Ọlọ́run aláṣepé tún ti dé o. Olùkọ́ ló ní àṣepé lọ́dọ̀, olùkọ́ ló ń ṣiṣẹ́ àṣepé. Má sì gbàgbé gbogbo bí mo ṣe kí oníkálukú nílò ọkọ̀ tó bá ti lórí ètò yìí. Jẹ́ kí omi kó máa wà lọ́wọ́ rẹ̀. Jẹ́ kí omi èkó wà ní ẹ̀gbẹ́ rẹ̀ níbikíbi tó wà. Torí àdàbà aláṣepé, olùkọ́ ló ní ògo, olùkọ́ ló ní ayọ̀. Omi ti rẹ̀ dà, ṣó ti gbé omi ti rẹ̀ sẹ́gbẹ̀ rẹ̀. Omi ti rẹ̀ dà, ṣómi rẹ̀ ti wà lọ́wọ́ rẹ̀. Omi ti rẹ̀ dà, níbo ló gbé sí? Jẹ́ kí omi rẹ̀ jẹ́ kó wà lọ́wọ́ rẹ̀. Jẹ́ kí omi rẹ̀ kó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Nítorí pé àdàbà aláṣepé yóò jáde láti ṣiṣẹ́ náà káàkiri ní àṣepé lọ́wọ́lọ́wọ́. Èyí tí mo tún wá mú bọ̀ wá ní àkókò yìí. Àkọlé ọ̀rọ̀ yìí, òun ló máa jẹ́ ìyípadà ọkàn. Change of mind. Ìyípadà ọkàn. Mo mọ̀ pé omi tìrẹ wà lórí iṣẹ́ rẹ nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́. O lè lọ gbé níbikíbi tó wà tí wọ́n gbé tìrẹ sí àbí inú kíchìn rẹ gbé sẹ́gbẹ̀ẹ́ rẹ. Nítorí bó o ṣe ń gbọ́ àti bó o ṣe ń ṣe ẹ̀ programu lórí pláfọ́ọ̀mù tìrẹ.
jẹ́ kí àwọn ènìyàn lè jẹ nínú orí ọ̀fẹ́ àṣepé nítorí pé kò sẹ́ni tó lè bomi ṣọ̀tá. Àdábàbà àdábà láti pé máa ń jáde láti lọ fọwọ́ gba omi kiri ni. Kó ìyẹn lè jẹ́ ìtúsílẹ̀ rẹ kó lè jẹ́ ìdáàdì ohunkóhun tó ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run bó ṣe ní gbogbo sẹ́gbẹ́ rẹ̀. Àkọlé ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lónìí, a pè ní ìyípadà ọkàn. Tólóyìnbó rẹ̀ jẹ́ changes of mind. Tó jẹ́ change of mind. Kí ni ohun tó o ti gbé lọ́kàn rẹ kó o fẹ́ ṣe tí ò bá ti Ọlọ́run? Ìkàwé ló ń bẹ lọ́kàn tirẹ̀. Èrò wo ló ń bẹ lọ́kàn tirẹ̀? Mo fẹ́ jẹ́ kó yí èrò ọkàn rẹ padà sẹ́rù Ọlọ́run. Nítorí Bíbélì ti jẹ́ kó yé wa wípé èrò ayé ìbí ni. Ó ní èrò ara ìbí ni. Ṣùgbọ́n èrò ẹ̀mí àti èrò Ọlọ́run àti èrò ìgbàkokò òun ni ti Ọlọ́run. Kí wá ni èrò rẹ tí mo fẹ́ jẹ́ kó yí padà sínú rẹ̀? Kí ni èrò tiẹ tí mo fẹ́ jẹ́ kó yí padà? Mi mọ bó ṣe táìpù àmì ìtó. Mi mọ bó ṣe fẹ́ pariwo àmì ìtó. Mo sọ pẹ̀lú àṣẹ ìpè. Tó bá jẹ́ lọ tọ́ ni Ọlọ́run pè mí tó rán mi níṣẹ́. Gẹ́gẹ́ bí o ṣe lè táìpù àmì ìtó táìpù àmì rẹ tó ó dá ní wákàtí èrò ọkọ̀ ibi rẹ pẹ̀lú jí sílérí fún ọ. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì ìgbà àti àkókò tọ́lọ́run sì máa lò tó máa lò títí tó máa dọjọ́ kú. Mo sọ ní wákàtí mo ní èrò ayé sí ibi sínú ayé rẹ ọ̀rọ̀ ń ṣe padà sí rere fún ọ. Mo wá sọ lẹ́lẹ́kẹta. Tó bá jẹ́ lóòótọ́ ni àánú ṣòro lórí pẹ̀lú nínú èrò ọkọ̀ rẹ bóyá àánú ògbogbo ló wá orí lónìí. Báwo ló ṣe fẹ́ ṣe? Kí ni èrò ọkọ̀ rẹ tó ń rò tí òun ò dání wá fún? Ǹjẹ́ mo ní ẹni tó lè bá wa lọ sínú ẹ̀kọ́ kíkà yìí? 1 Samuel. Láti ìkẹwàá 1 Samuel 10 from verse 9-10. 1 Samuel. Orí kẹwàá láti ìkẹsàn títí dé ìkẹwàá. Samueli kíní. Ìkẹwàá. Tábẹ̀ẹ́ kíka rẹ̀ láti ìkẹsàn títí dé ìkẹwàá kí ló rí arábìnrin. Ó sì rí bẹ́ẹ̀ pé. Nígbà tí ó yí rẹ̀ padà sẹ́yìn. Láti kúrò lọ́dọ̀ Samueli. Láti kúrò lọ́dọ̀ wòlíì Ọlọ́run tí Ọlọ́run pè tó rọ̀ níṣẹ́ láti sọ̀rọ̀ fún ọ. Tó o sì gbà bíi tí ò gbọ́ nígbà tó wá yí ẹsẹ̀ rẹ̀ padà kúrò lọ́dọ̀ Samueli wòlíì Ọlọ́run. Ọlọ́run sì wí fún ọkàn. Ó wí fún ọkàn rẹ̀. Míràn. Wípé kí ni? Gbogbo àmì wòlíì ni yóò ṣe ní ọjọ́ náà. Gbogbo ọ̀rọ̀ wòlíì. Òun ni yóò mo sọ sínú ayé rẹ̀. Gbogbo ọ̀rọ̀ àṣẹ ìpè tó jẹ́ tòótọ́ ọ̀rọ̀ tí wòlíì ti sọ sínú ayé rẹ̀. Bóyá àkókò rẹ̀ ni mo ní kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Jésù. Gbà lóbì. Mo sọ lẹ́lẹ́kejì. Gbogbo àsọtẹ́lẹ̀ wòlíì. Tá a ti sọ fún ọ tó fọkàn sí. Ní tí ò tí ì wá sí ìmúṣẹ ti àkókò bóyá ọ̀run bóyá àṣepé bóyá o wọnú rẹ̀ náà. Jésù. Tẹ̀síwájú. Nígbà tí wọ́n sì débẹ̀. Nígbà kan débẹ̀. Sí òkè náà. Sì kíyèsí o. Ẹ̀mí àwọn onípàdé rẹ̀. Ẹ̀mí Ọlọ́run sì balẹ̀. Ẹ̀mí Ọlọ́run wá pàdé. Tó bá wà nínú ibi ẹ̀mí Ọlọ́run ò lè balẹ̀ o. Tó bá wà nínú èrò ibi láti bá tẹnikẹ́ni jẹ́ ẹ̀mí Ọlọ́run ò lè balẹ̀ o. Ìwọ wòlíì tó ń ba tẹni jẹ́ náà tó ń rú èrò ibi tó sọ wípé àwa la gbé débẹ̀. Àwa la sọ́ di ènìyàn tó sọ́ra ẹni olùṣọ́ àgùntàn tó sọ́ra ẹni Ọlọ́run ègbé ni fún ẹ láti ba tẹnikẹ́ni jẹ́ àbí láti sọ wípé torí pé Ọlọ́run ti gbé ọ̀gá o ní láti ba tẹnikọ́ jẹ́ ègbé ni fún ọ ní wákàtí lọ yí èrò ọkàn rẹ padà kó má bàa kú sínú ìgbé rẹ. Òun ni mo wá lọ Ọlọ́run ní kí n mú tọ̀ ọ́ wá láti má wo èrò ibi láti má ṣekú pa ni láti má kó bá ni láti má ba tẹni jẹ́. Láti má jẹ́kẹ́ni kó kọsẹ̀ nítorí pé èrò yìí kò lè jẹ́ kí o rí ògo ẹni tí ò bá ti sí ọ̀rọ̀ ẹ̀mí Ọlọ́run nínú ayé rẹ̀ kò lè rí ògo Ọlọ́run. Báwo ló ṣe fẹ́ ṣe nínú èrò ibi rẹ̀? Báwo ló ṣe fẹ́ ṣe padà? Òun ló sọ fún ọ pé kàtọ́ lórí òkè náà. Nígbà tí Ọlọ́run yí èrò ọkàn rẹ̀ wọ́n padà ẹ̀mí Ọlọ́run sì ṣe kí náà ẹ̀mí Ọlọ́run sì máa wọ̀ ni. Ó sì sọ tẹ́lẹ̀ láàrin wọn. Ó wá sọ tẹ́lẹ̀ ní àárín wọn. Òun ni mo ṣe sọ wípé àsọtẹ́lẹ̀ wo la ti sọ sínú ayé rẹ. Ní ìsọ àsọtẹ́lẹ̀ ibi wòlíì àbí olùṣọ́ àgùntàn bàbá aláwọ̀ àbí aláàfáà kan tó sọ wípé tó ń gbé ẹgbẹ́ kò tó bẹ̀rẹ̀ sí ṣépò òun ló ń gbé ẹgbẹ́ kò òun ló ń ṣàwọ̀
nítorí pé orí àmì ìṣe gbogbo ẹni tó lè rí ibi sí ẹmọ onímọ̀ ọmọ orí kò ju ọmọ lórí àmì jésù. Ní ìfẹ́ jẹ́ kó parun ni ọ̀wọ́ wòlì. Ìwọ olùṣọ́ àgùntàn ní ìfẹ́ jẹ́ kó kúkú ẹ̀ sí. Ní ìfẹ́ jẹ́ kó yàwòrè nítorí ẹ̀ mo ṣe fẹ́ kó yí o èrò ọkàn rẹ padà. Àwa aláṣọ funfun àwa gbógun tirawa mọ́. Àwa aláṣọ funfun má bínú. Ara wa la mà kẹ̀dẹ̀ wá gbógun tì báyìí o. A mà wá gbógun ti àwọn èṣù. A gbógun ti ẹ̀mí ẹ̀kùnkùn. A gbógun ti ọ̀tá. A wá gbógun ti ara wa. O lè sọ wípé ò ń ṣiṣẹ́ Olúwa. O lè sọ wípé wòlíì Ọlọ́run ni ọ́. Ìwàásù ti ẹ̀kùn wá bọ́ ìrònú pìwàdà fún àwọn ọmọ ìjọba àbí àwọn lèmọ́mù àbí àwọn ìjọ tó kó lọ láti máa sọ̀rọ̀ Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀ wájú àwọn owó lọ mọ́. Ìyípadà kò dé bá ọkàn rẹ̀ o. Àkókò rẹ̀ máa ti wá tó láti jèrè sí ọwọ́ rẹ̀ tó bá wá padà yípadà. Kìkì wípé kó o jí padà nínú èrò aṣọ rẹ̀ nínú tó ń ba tẹnikẹ́ni jẹ́ olórí ọ̀rẹ́ rẹ̀ alájọgbé rẹ̀ kò ní sinmi ẹni tó bá rìn kò ní sinmi ẹni tó mú ṣọ́ọ̀bù ti ibi lòórò sí tó bá wá kú èrò míì tó bá wá kú sínú èrò náà kọ́ ó wá ní pèpè fún ẹ láti ayé jẹ́ ọ. Báwo ló ṣe wá fẹ́ ṣe kìkì kó máa yí padà ìwọ wò ni kìkì kó máa yí padà ìwọ olùṣọ́ àmọ̀ràn kìkì kó máa yí padà ìwọ aláàfáà ni kìkì kó máa yí padà ìwọ aláwọ̀ ni kìkì kó máa yí padà ìwọ ọ̀rẹ́ kìkì kó yí padà ìwọ ọkọ kìkì kó yí padà alájọgbéró kìkì kó yí padà oníbàtòwòpọ̀ kìkì kó yí padà aládùúgbò rẹ báwo ló ṣe fẹ́ yí padà. Ìyá kọjá kò dàbí inú ẹni báwo ló ṣe fẹ́ ṣe kìkì kó máa yí padà nítorí pé ìyípadà rẹ ló lè mú ògo tó ń tọrọ wá bá ọ. Òun ni máa ti wá sọ̀wọ́ di ó ti sọ ẹni oúnjẹ ó ti sọ ẹni kọ́sọ́mà olùṣọ́ àgùntàn ti sọ ẹni kọ́sọ́mà aláàfáà ti sọ ẹni kọ́sọ́mà. Kí ló dé tí wọ́n kò yẹ ṣọ́ owó ọ̀rẹ́ gbò tó fi ń sáré kiri o mọ̀ wípé nínú èrò ọkọ̀ rẹ tí wọ́n kọ́ robi sẹ́yàn ìwọ́ kò lè rí rẹ̀ ìwọ́ tó ń bá tẹnikẹ́ni jẹ́ báwo ìwọ́ kò ṣe fẹ́ rí àdúgbà. Mo ti gbàgbé nǹkan tó ṣe sílẹ̀ kìkì kó yí padà Ọlọ́run fẹ́ fọwọ́ tọ̀ láti yí ọkàn rẹ padà. Alleluia. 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 Jọba mi wọnú ìwé Dánúẹ́lì. Ìwé Dánúẹ́lì ìkẹta. A bẹ̀rẹ̀ kíka rẹ̀ láti ìkẹrìndínlógún títí dé àrùnlélógún. Dánúẹ́lì pèrè. From verse 16-25. Kí ló wí arábìnrin? Sádráàkì. Màgbọ́ Ṣédráàkì. Mísàkì. Mésàkì. Àtàbẹ̀ nígò. Máa wo nǹkan tí mo fẹ́ ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àlàyé fún ẹ lọ́wọ́lọ́wọ́ o. Nígbà tí mo bá yí èrò ọkàn rẹ padà nínú ibi tó rò ibi kíbi sẹ́ni, wà wá rí bí Ọlọ́run gan ṣògo lórí ìpọ́njú. Wà wá rí bí ẹ̀rù wòlíì bá nìkan olùṣọ́ àgùntàn wèrè kan tó ń gbé ẹṣẹ́ pè bàbá aláwo kan tó ń robi sí ọ ọ̀rẹ́ kan tó ń robi sí ọ. Wà wá rí bọ̀ wá tó nínú ìgbàgbọ́ rẹ wàá sì máa sọ fún ọ wípé kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀ nítorí pé ohun Ọlọ́run tó ń ké pè. Ìwọ́n tó ń gba tẹnikẹ́ni jẹ́ ìṣòro ké pè máa gbọ́ gbọ́ àlàyé yẹn dáadáa bó ṣe ń kà máa máa ṣàlàyé fún ẹ kó lè bá àwọn péré lé lọ́rùn tẹ̀síwájú o máa gbọ́. Ṣédráàkì. Mésàkì. Mésàkì. Àtàbẹ̀nínú. Àti àbẹ́tì dípò. Dáhùn. Ó dáhùn pé. Wọ́n sì wù fún ọba pé. Wípé kí ni arábìnrin. Nebute Sakri. Ẹ̀hà. Kò tọ́ sí wa. Kò tọ́ sí wa. Láti fi ẹ̀sùn kàn. Ṣó pọ́síbù kí ìwọ́ fi ẹ̀sùn kọba máa gbọ́ o ní pé wọ́n fi ìmọ̀ ṣe láì fi ìgbéraga ṣe. Tẹ̀síwájú arábìnrin. Láti bẹ̀sìn kàn. Ẹ̀hà. Nítorí ọ̀rọ̀ yìí. Nítorí ọ̀rọ̀ yìí. Báyìí ni. Báyìí ni o. Báyìí ó sì rí bẹ́ẹ̀. Ẹ̀hẹ́. Ọlọ́run wa. Ọlọ́run wa. Tí àwa sìn. Tí àwa sìn. Lé gbà wá. Ó lè gbà wá. Lọ́wọ́ iná ìlérò. Mo sọ gẹ́gẹ́ bó ṣe lè pariwo àbí ètò gẹ́gẹ́ bó ṣe nígbàgbọ́ tó. Màláìgà ẹ̀kìrọ̀ àṣùbí ìdá màláìgà àkọ́bí ìdá màláìgà padà. Mo sọ pẹ̀lú àṣẹ ìgbàlagbà tó lò ní lọ́wọ́lọ́wọ́. Ó yá gbogbo èrò ọkọ̀ rẹ tó fẹ́ kò ní ṣe rere. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ ṣe rí ó yá àbújá ló ju bẹ́ẹ̀ náà ní Yéṣù. Mo sọ gbogbo ẹni tó ti bá ìjákulẹ̀ pàdé. Àá ṣo lè bá mi kọrin. Kalẹ̀ ni tó ń ṣe bí ọba lórí ayé rẹ̀ o.
Àtẹni tó ṣe bí ọba lórí ya ń ṣẹ̀rẹ̀ òòrò. Ọlọ́run ò fi jọ ọba tó pe ara ẹ̀ lọ́wọ́. Torí lẹ́yìn Ọlọ́run òkú ló kún mi kù. Ẹ̀mí nínú ọ̀rọ̀ lòyè ìkọ̀yé ṣe bí ìjọba. Ó yá kí ọ̀rọ̀ ikú jáde gẹ́gẹ́ bí iná. Àtàbí tí bá ti fohùn kó sẹ́nu kí àkókò yìí. Ìwọ́n tó rí àmì ṣe àbí àkókò tí wọ́n fẹ́ ṣàbí rẹ. Ó yá ní wákàtí gbogbo ẹni tó sọ wípé òbí nílò bóyá fún wọn ṣe àkàrà pa. Mi dé! Gbogbo ẹni tó lóun ò ní jáwọ́ àbóhun ò ní yé padà. Mo ó ní tó gbọ́kànlé débi tó sáré lé tọ́tún fi ẹ́ gbogbo omi tó sáré dé fún àánú àbí ìtúsílẹ̀ tó tún sọ ẹ́ dààmú nìsín. Mo sọ ní mọ́kà nítorí ọ̀rọ̀ rẹ bóyá ìrọ̀bọ̀ náà yẹ wá mí lé èso. Mo sùn bí àlọ́fíà gbọ́rọ̀ tírẹ́jákì méṣákì àti àbẹ́kì ní kò bí ìgbàgbọ́ yẹn ṣe tó tẹ̀síwájú arábìnrin. Òun náà sì gbà wá lọ́wọ́ rẹ̀. Ó ní òun ọlọ́run wa táwa gbàgbọ́ yóò sì gbà wá lọ́wọ́ rẹ̀. Ọba ṣùgbọ́n bíbẹ̀ kọ́ kí ó yí ọ ọba pé àwa kì yóò sí òrìṣà rẹ. Àwọn kan wá padà dẹ́rù bá gbọ́ wò ní ọlọ́run gẹ́gẹ́ bí ọlọ́run ṣe pè mí gẹ́gẹ́ bí ajíhìnrere gẹ́gẹ́ bí olùkọ́ni. Àwọn pẹpẹ wèrè kan wà, àwọn pẹpẹ iná kan wà tí wọ́n forí balẹ̀ fún tó mọ̀ kórìṣà ló wà níbẹ̀. Torí mò ń forí balẹ̀ fún tó mọ̀ kò sí wàhálà. Ṣùgbọ́n mo sọ pẹ̀lú àṣẹ àbí tó jẹ́ ti òòṣà tá à ń pè ní ti ọlọ́run táwọn ènìyàn ò mọ̀. Ó yẹ ooo iná ọ̀rùnmọ́ ló wọ́n dẹ́rà àmì déèrò. Sùn mí kàló ìdá kò bí dà sábì. Mo sọ lẹ́lẹ́kejì gbogbo pẹpẹ tó ti gbàbọ̀dì lórí ọ̀rọ̀ rẹ. Wọ́n yá ní wákàtí àárọ̀ kó yá kó wọ bẹ̀ náà àmì déèrò. Mo ní aṣọ ìpínpín ni fẹ́pìlì sì fàyà fèsì sí àṣírí wọn. Ó yẹ mo sọ lẹ́lẹ́kẹta gẹ́gẹ́ bó ṣe lè pariwo àmẹ́kan tó lè fi já kan náà parí yẹ. Ó yẹ ní wákàtí bóyá yóò mú lọ́wọ́ rẹ̀ náà. Yéésù. Ìwọ arábìnrin tó ń wo mi ẹkún tó sun kó tó bẹ̀rẹ̀ púrógàmù yẹn bí ọ̀run sọ wípé ó ti dópin o. Ṣùgbọ́n lọ yí padà kúrò nínú ìwé ibi rẹ tó sọ wípé o fẹ́ gbẹ̀sán padà ẹ̀rí ọ̀run ò fàyè rẹ̀ sílẹ̀ fún tẹ̀síwájú arábìnrin. Bẹ́ẹ̀ ni àwa kì yóò sì tẹríba fún èrè wúrà tí o tún sọ pé àwa ò ní tẹríba fún. Nígbà náà ètò ìgbésàbí kún fún ìbínú. Ọba yẹn wá kún fún ìbínú ẹni asán tí ó mọ̀ wípé agbára ọlọ́run ju agbára òun lọ. Àwọn ojú rẹ̀ sì yí padà sí sádàpè. Màgbọ́ o. Mísákì àti Abednego. Bẹ́ẹ̀ni o. Ó dáhùn. Ó sì pàṣẹ pé. Bẹ́ẹ̀ni o. Kí wọn kí ó lọ dá iná àìléwu. Náà kí ó rí gbóná. Níwọ̀n ìgbà méje. Ju bí a ti mú gbóná rí lọ. Did you know what is talking about? The fire that is hot more than 7 times. Iná tó gbóná ju wákàtí méje lọ. Ọlọ́run láti lè fi sun ọmọ ẹ̀dá ènìyàn nítorí pé kò lè tẹríba fún wọn. Bẹ́ẹ̀ gbọ́gbọ́n náà làwọn kan ṣe rí pé torí kò lè bá wọn darapọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà làwọn kan ṣe rí pé kò sí ògo. Ṣùgbọ́n ní wákàtí yìí mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé ògo Ọlọ́run ń bẹ nínú ayé rẹ̀. Tẹ̀síwájú arábìnrin o. Ó sì pàṣẹ. Ó wá pàṣẹ. Fún ọkùnrin náà. Àti àwọn alágbára. Bẹ́ẹ̀ni. Jùlọ. Bẹ́ẹ̀ni. Nínú ogun rẹ̀ pé. Kí ó di Jedraki. Mesaki. Àti Abednego. Kí wọn kí ó sì sọ wọn. Sínú iná ìléwu. Náà ti ń jó. Bẹ́ẹ̀ni. Nígbà náà. Ni a dé àwọn ọkùnrin wọ̀nyí. Tí àwọn ti agbádá. Ṣòkòtò. Àti ìborí wọn. Àti ẹ̀hún wọn. Mìíràn. A sì gbé wọn sọ. Sí àárín iná. Ìléwu ti ń jó. Mo gbọ́ o. There is one glory that is very powerful that is more than my imagination when the Holy Spirit give me this Bible verse. I was reading and continue to be reading that verse. Wọ́n ní kí Ọlọ́run tóbi. Tẹ̀síwájú arábìnrin máa gbọ́. Nítorí náà. Bí àṣẹ ọba ti le tó. Àti bí ìléwu náà sì ti ń gbóná. Máa gbọ́. Gidigidi tó. Ọwọ́ náà sì padà àwọn ọkùnrin. Tí ó gbélé Sádẹ́kì. Mísákì. Àti Abednego lọ. Gbọ́. Mo kò fẹ́ jẹ́ kó ní bẹ́tẹ̀ ọ̀dá sáàlì nínú ẹ̀ ṣe tó. Àwọn tó gbé Mísákì, Tírẹ́jákì àti Abednego lọ sínú iná.
iná jó wọn pa ká tó wá sọ àwọn tá a fẹ́ gbé sínú tá a gbé sínú iná gọ̀gọ̀. Àwọn tó ní kọ́ pàṣẹ pé kọ́ gbé lọ sínú iná, iná jó wọn pa ká tó wá sọ àwọn tó jù sínú iná. Tó ti bí náà ẹ ṣe tó tẹ̀síwájú arábìnrin. Ṣùgbọ́n àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Wọ́n yí. Dádúrákì. Ṣédákì. Mésákì. Mésákì. Àti Àbínírí. Àti Àbínírí. Ṣubúlulẹ̀. Ọ́ ṣubúlulẹ̀. Ní dìde. Ẹ̀hẹ́. Sí àárín iná ìléru. Sí àárín iná iná ìléru ìtọ́jú wọn sọ wájú dé sáré ẹ̀. Ẹ̀hẹ́. Nígbà náà. Nígbà náà. Ní Nebukadnezar. Ẹ̀hẹ́. Ọba wárìrì. Ó wárìrì. Ó sì dìde. Ó dìde. Ó lọ́gbọ́. Dúró lọ́gbọ́. Ó dáhùn. Ó dáhùn. Ó sì wù fún àwọn ìgbìmọ̀. Pé kí ni. Rẹ̀ pé. Àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀hẹ́. Kò á gbọ́ sọ. Kò á gbọ́. Ẹ̀hẹ́. Ní dìde. Ẹ̀hẹ́. Wọ́n sì dáhùn. Wọ́n dáhùn. Bí fún ọba. Pé kí ni. Pé. Pé. Lóòótọ́ ni ọba. Lóòótọ́ ni àwọn sì ni. Gbogbo ẹni tó rò pé òní dìde. Lójú wọn bóyá dìde sínú ìṣerógun. Ní Jésù. Gbogbo àwọn tó ti dájọ́ ọkú fún ọjọ́ náà gbọ́gbọ́n ó yá kó ju ọjọ́ àjọ. Ní Jésù. Tẹ̀síwájú máa ma gbọ́ ọ̀pọ̀ tó bá sọ. Ó sì dáhùn. Ó wá dáhùn. Wípé. Wípé kí ni. Wò ó. Wò ó. Mo sì rí ọkùnrin mẹ́rin. Mo rí ọkùnrin mẹ́rin sáwọn mẹ́rin lọ gbé sínú iná. Àbí àwọn mẹ́ta gbogbo bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ rẹ̀. Má tẹ̀lé wọn. Mo ń sọ pé kò ṣe padà. Ìwọ tó ń wọṣọ funfun tó jẹ káwọn aláwọ wá sátọ̀ wá bá ìwọ máa lọ sáré bá wọn. Ó wọ́n wọ́n ni. Mẹ́rìndínlógún ni wọ́n. Ṣùgbọ́n àwọn aláṣọ funfun mẹ́rìnlélógún ni wọ́n ju àyè fún tó tún tẹ̀lé wọn láti lọ gbà nǹkan láti fi ṣe agbára. Ó sọ àwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ó sọ wọ́n dààmú nísìn. Ọmọ ọ̀dọ́ ńkọ́ wọ́n dààmú nísìn ìpè ni fún wọn tó wà yí padà. Ó ní asán nínú asán ìmúlẹ̀ mú òfo. Kí ló lé kiri? Ó wá fi ń kún ìṣe Ọlọ́run. Ọlọ́run yóò fi kún ìpọ́jú rẹ̀ tó wà yí padà ní wákàtí. Tẹ̀síwájú. Wọ́n sì rìn ní àárín iná. Wọ́n wá rìn ní àárín iná. Wọn kò sì fara pa. Wọ́n fara pa. Ìrìnsí ẹnikẹ́ni sì dàbí ti ọmọ tuntun. Ó dàbí ọmọ tuntun. Talẹ́nikẹ́ni tó dúró tì wọ́n níbẹ̀. Jehovah Jireh. Ọba tó pè láláṣẹ pé ọba tó ju ọba lọ. Òun ló wà pẹ̀lú rẹ̀. Ó ń bẹ níwájú rẹ̀. Ó ń bẹ lẹ́yìn rẹ̀. Ó ń bẹ lọ́sì rẹ̀. Ó wà lọ́tún rẹ̀. Ó yí ọká. Kò lè jẹ́ ká gbára kó ká ọ. Kò lè jẹ́ kẹ́ni ibi kó mú ọ. Ìwọ ṣàmá lòlò ibi. Ìwọ tó ń ṣiṣẹ́ ibi. Tó ń gbèrò ibi. Ìwọ wòólì. Aláàfà. Olùṣọ́ àgùntàn. Aláwo. Tó o bá yí padà. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn ṣe lè pariwo àmì tó. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn ṣe lè táìpà mí tó. Mo parẹ́ ṣẹlẹ̀ dáríwọ̀ àbí wọn ó ju lọ sínú ilé ayé. Ní jẹ́. Gbogbo àwọn ènìyàn wá sá kúrò lẹ́nu ìkókò. Wọ́n ti lọ padà lọ kó sẹ́nu ìkìlọ̀. Báwo ló ṣe wá ń ṣe? Kìkì kò yí padà. Ìdarí ti ń bẹ̀. Òun ẹ̀rí ọ̀run ṣe ní kí n mú àkọlé wá fún wọn lónìí wípé ìyípadà ọkàn. Changes of mind. Yí padà kò lè rí ògùn. Má gbogbo ti jọ kankan mọ́. Má gbogbo ti wòlé kankan mọ́. Má gbogbo tẹnikẹ́ni mọ́. Ìwọ kò dúró sórí ìpè rẹ. Kò sẹ́ni tó lè rí ẹmú. Tọ́lọ́run bá lè ṣe fún ọ. Tí Tírẹ́ṣákì, Méṣákì àti Àbẹ́dínígùn tó bá lè dìde nínú iná àìléwu tí ẹnikẹ́ni pàdé wọn níbẹ̀ tó ń jẹ́ ọba aláṣepé ìsìnyẹn Jésù Kristì tí ò jó wọn tó lẹ̀ jẹ́ pé àwọn tó gbé wọn lọ sínú iná wọ́n ṣègbè síbẹ̀ kí wàá lu wá fẹ́ sọ nípa tirẹ̀. Rántí pé ọba wa padà wá sọ wípé Ọlọ́run rẹ òun làwa yóò máa sìn. Mo wá sọ sínú ayé rẹ nínú ìpọ́njú rẹ ọ̀tá rẹ tó rù ọ́ pé bóyá yóò gbà fún ọ láti máa ní Jésù. Wò ó jẹ́ kí n tún sáré kankan bá mi lọ sínú ìwé 2 Corinthians 5 látorí ìkẹtàdínlógún títí dé ìkànlélógún. 2 Corinthians 5 from 17 to 19 kí ló rí. Nítorí náà. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi. Tí ẹnikẹ́ni bá wà nínú Kristi. Ó di ẹ̀dá tuntun. Bí ìsún àwọn wèrè olùsọ àgùntàn àti wòlíì babaláwo. Bí ìsún àwọn aláàfà iná àwọn abatẹni jẹ́ ọ̀rẹ́ tó kójúlé tó ń ro ibi sí ọ. Ẹni tó kúndé tọ̀jẹ̀ ni tó kúndé bí oríire. Tó fẹ́ gba tiẹ̀ jẹ́ bí ìsọ tí mo ní torí pé ìgbé ni fún wọn tó ọ̀bá yí padà láti rí. Ó ní ẹnikẹ́ni tó bá wà nínú Kristi di ẹ̀dá tuntun. Mo fẹ́ jẹ́ kó di ẹ̀dá tuntun. Mo fẹ́ jẹ́ kó ronú pé wà tẹ̀síwájú. Ohun àtijọ́ ti kọjá lọ. Ohun àtijọ́ tó o ti ṣe láti jọ yẹn ó ti kọjá lọ jẹ́ kí ìgbà tuntun kó dé bá ọ. Máa ro èrò míì.
jẹ́ kí èrò rẹ jẹ́ èrò ọlọ́run. Má wo bí sẹ́nikẹ́ni mọ́, má bà tẹnikẹ́ni jẹ́ mọ̀, má wo bẹ́nikẹ́ni ò lè rògbò, má wo lo ibi sí ẹnikẹ́ni mọ́. Ìwọ kò máa ṣe gẹ́gẹ́ bí ọlọ́run ṣe sọ. Kò wá wo wípé bóyá àánú tó ń béèrè ọlọ́run lè ṣe fún. Kò wá wo bóyá torí òwò tó ń béèrè ọlọ́run lè ṣe fún. Tẹ̀síwájú arábẹ̀. Kíyèsí o, wọ́n sì di tuntun. Wọ́n sì di tuntun. Ohun gbogbo sì ti di ọ̀dọ̀ ọlọ́run wá. Ohun gbogbo wá ti ọ̀dọ̀ ọlọ́run wá. Ẹni tó ti pàṣẹ Jésù Kristi. Ẹni tó pàṣẹ fún Jésù Kristi. Wọ́n lájà lọ sọ́dọ̀ ara rẹ̀. Wọ́n lájà sí ọ̀dọ̀ ara rẹ̀. Tí ó ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. Èyí ni pé Ọlọ́run wà nínú Kristi. Ọlọ́run wà nínú Kristi. Ó ń bá aráyé lájà sọ́dọ̀ ara rẹ̀. Ó ń bá aráyé lájà sọ́dọ̀ ara rẹ̀. Ta ni wọ́n bá lájà? Màá bá lájà. Nígbà tó ń gbógun tẹni tó ń ṣiṣẹ́ Ọlọ́run. Báwo gan ni ìwọ ṣe fẹ́ rí ìṣèlú? Kò sọ̀rọ̀ ààrẹ dọlọ́run. Àwọn wòye kan wá máa sọ wípé tí n bá ṣépè fún wa máa mú ẹ. Àdúrà àwọn ọlọ́ ti gbà kó ti gbà yìí. Àwọn ẹni ègbé àkàkà fi kó o yí padà kúrò nínú ibi. Kàkà kó o yí padà nínú èrò ibi rẹ kò di ẹ̀dá tuntun. Ẹ̀dá tuntun mo máa fẹ́ kó di. Nítorí kògbó ó ń bẹ nínú ẹni tó bá di ẹ̀dá tuntun. Ìjọ Ọlọ́run ló ń lọ. Kí ni èrò rẹ nínú ọjọ́ Ọlọ́run? Ẹ̀yin tí àáfàá tún kó jọ fún ìṣelógo, kí ni èrò yín sí àáfàá náà? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló ti di olùṣọ́ àgùntàn tán. Ọ̀pọ̀lọpọ̀ ló jí lówùrọ̀ ọkọ̀ tó di olùṣọ́ àgùntàn ẹ̀kọ́ ló jí lówùrọ̀ ọkọ̀ tó di wòlé kan ló jí lówùrọ̀ ló sọ di ajínigbé. Facebook gan ó wá ba ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ó ní ká lò fún ìyẹn a tún wá lò láti ba ọ̀pọ̀lọpọ̀ jẹ́. À ń lò ó láti kó owó àbí láti ní ipò àbí láti ní ipò gbogbo ìwọ tó ń tan ẹnikẹ́ni jẹ. Àbò sọ wọ́n di oúnjẹ jẹ. Mo sọ nínú ayé rẹ nítorí pé afọ́jú ni wọ́n. Ìwọ wá sọ pé wọ́n la mọ̀nà àwọn afọ́jú. Mo sọ ní wákàtí gbogbo ìṣẹ̀dá wọn kó yá kó bẹ̀rẹ̀ sí í gbé wọn níjà. Àmì Jésù. Mo tún sọ lẹ́lẹ́ẹ̀kejì. Nítorí pé ìyá méjì atọ́nà méjì ló wà lọ́wọ́ afọ́jú. Ṣùgbọ́n trust ó nígbàgbọ́ nínú atọ́nà kanjọ ju ènìyàn kan lọ. Kí ni atọ́nà méjèèjì? Ènìyàn tó ń murìn àti ọ̀pá afọ́jú. Afọ́jú wá tọ́ ó wá trust ọ̀pá ọwọ́ rẹ̀ ju ènìyàn lọ. Torí ènìyàn lè tọ́ lọ sínú kànga inú kòtò kó lọ kú. Ṣùgbọ́n ọ̀pá ọwọ́ ò ní tọ́ lọ síbẹ̀ torí tó bá ti fi kàn án àbó fi tẹ̀ ẹ́ a ní bíbà yóò da a sì yí kúrò níbẹ̀ ṣùgbọ́n ènìyàn lè mú ní ọ̀pá wọn. Gbogbo ẹni tó gbọ́kànlé yìí pé ọ̀nà ògo rẹ ni tó yẹ kó òun kó gbogbo àwọn olùṣọ́ àgùntàn ni wòólì ni aláàfáà ni bàbá aláwo ni tó ń gbógun tiẹ̀ tó sọ dáa múlẹ̀ sí tó wá sọ ọdún oúnjẹ jẹ tó sọ pé kò ní lọ nítorí pé tó bá lọ àwọn òdó jẹjẹ mọ́ mo bá láṣẹ gẹ́gẹ́ bí wòólì ní wákàtí ọrún òkú jẹ́ ìgbà lọ́wọ́ àmì Jésù. Kò sí ka ìré kọjá wọn sí wọn lọ́rùn. Kò ka ìré kọjá wọn sí wọn lọ́rùn. Ó ti fi ọ̀rọ̀ làjà wa. Ó fi ọ̀rọ̀ làjà wa lé wọn lọ́wọ́. Bá Ọlọ́run jàjà. Màá yí padà lọ tún pẹpẹ rẹ ṣe. Tú ọ̀nà rẹ ṣe. Tú èrò rẹ ṣe kò lè rí òwe. Torí kí oṣù yìí tó parí iná fẹ́ jáde lórí àwọn ọ̀tá. Torí tí oṣù yìí tó parí àwọn ẹni ibi fẹ́ sọkún. Torí tí oṣù tó parí wèrè àwọn wòlíì fẹ́ já wèrè. Àwọn wòlíì ẹ̀sìn àwọn wòlíì báyìí àwọn olùṣọ́ àbùdọ̀ báyìí ọ̀fẹ́ ṣẹ̀sìn àkìkí kò yí padà. Ìjọba máa ń wọlé ìwé Ezekiel 36 láti verse 26 to 28. Ezekiel 36 from verse 26 to 28. Lórí. Èmi ò fi ọkàn tuntun fún yín pẹ̀lú. Èmi á fi ọkàn tuntun máa gbọ́. Nǹkan tí mo ní kó yí padà nínú rẹ̀ máa gbọ́ òkú fẹ́ sọ. Òun yóò sì fi ọkọ̀ tuntun padà fún oyin nígbà tó o bá yí padà. Ẹni tó bá ti ní ọkọ̀ tuntun ó di ìṣẹ̀dá tuntun. Ó dẹni tó ní ògo tuntun, ó dẹni tó ní ayọ̀ tuntun, ó dẹni tó ní ìfọ̀kànbalẹ̀ tuntun. Tẹ̀síwájú arábìnrin. Ẹni tuntun ni èmi ò fi sí yín nínú. Ẹni tuntun ni èmi ò fi sí yín nínú. Èmi ò ti mú ọkàn yín òkúta kúrò lára yín. Màá mú ọkàn yín tó dì bí òkúta bí wèrè. Ọkàn yín tó dì kó òkúta ẹ̀ tó lóòrè darí jẹ. Ọkàn yín tó dì torí tó lè gbàgbé ẹ̀ṣẹ̀ ènìyàn.
ọkọ̀rẹ́ tó dìbú òkú tàbí tó sọ yé pé kàkàkẹ́ ni ẹkọ́ ríbi ọkọ̀rẹ́ tó dìbú òkú tàbí lóhun yóò yé padà ìkíkí ìwọ kan kó wá lò lọ́pọ̀ ara rẹ̀ pé ìwọ náà ká bàbá wa ti bẹ lọ́rùn wà ní bàbá wa ti bẹ lọ́rùn kábọ̀ òfurufú orúkọ rẹ̀ kí ìjọba rẹ̀ dé mo máa ń sọ wípé ìfẹ́ tìrẹ́ ní ká ṣe láyé bó ti ṣe ní ọ̀run fún wa lọ́dọ̀ lówà lónìí dárí ẹ̀ṣẹ̀ wa jìwà gẹ́gẹ́ bí a ṣe ń dáríji àwọn tó ṣẹ̀ wá ìkọ́ tó òfin ní dáríji lọ́wọ́ ọlọ́run nìyẹn ìkọ́ tó òfin ṣiṣẹ́ ìtàkẹ́lá tó òye ìkọ́ tó òfin wọ́n àkójọ tó ràkójọ ìkọ́ tó òfin ní ìfọ̀kànbalẹ̀ ìkọ́ tó òfin ní sinmi gbogbo wọn tó gbà lọ́wọ́ ọmọ ọjọ́ gbogbo wọn tó gbà lọ́wọ́ òwúrẹ́ yìí ìyẹn tó òfin pọ̀ jẹ́ ìjẹ́ ìyẹn tó òfin pọ̀ jẹ́ kí ló ti fi ṣe ìdìbò ṣe padà nítorí kó má bàa ya wèé kó má bàa dẹni ẹ̀sìn làpéjọ ń fi rán mi sí ọ ìdìbò ṣe padà tẹ̀síwájú. Èmi ò ti fi ọ̀pọ̀ ẹran fún yín. Mà wá fún ọlọ́pọ̀ ẹran. Èmi ò ti fi ẹ̀mí mi sínú yín. Mà wá fi ẹ̀mí mi sínú rẹ̀. Èmi ò ti mú kí ẹ máa rìn nínú àṣẹ mi. Ẹ̀yin ò pa ìdájọ́ mi mọ́. A wá pa ìdájọ́ rẹ̀ mọ́ lórí rẹ̀. Ẹ̀yin ò sì máa ṣe wọ́n. Wà wá máa ṣe wọ́n. Tẹ̀síwájú tẹ̀síwájú tẹ̀síwájú. Ẹ̀yin ò sì máa gbé ilẹ̀ náà. Tí èmi fún àwọn bàbá yín. Gbọ́ o. Ẹ̀yin ò sì máa jẹ́ ènìyàn mi. That is the word of authority. Ilẹ̀ tó fi fún àwọn bàbá àwa. Àwa yóò sì máa bẹ̀bẹ̀. Oh my God. Tẹ̀síwájú. Èmi ò sì máa jẹ́ Ọlọ́run yín. Màá máa jẹ́ Ọlọ́run wa. Ta ni Ọlọ́run tiẹ̀? Ìwọ aládìgbò ìwọ ìwúrí. Ìwọ ajé ìrere. Àti wá sọ social media. Àti sọ ni ìwúrí ò sọ gbogbo. Ìwúrí Facebook. Ajé ìrere Facebook. Ajé ìrere Instagram. Ẹ wá sọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dámú nísìn. Báwo ló ṣe wá fẹ́ ṣe tiẹ̀? Gbogbo ẹ̀kọ́ tó wá pọ̀ títí tó ń gbà kí ló ti fi ṣe? Kíkó máa yí padà. Kíkó máa yí padà. Ẹ̀sán máa ti dé. Orí Celestia kúrò. Orí Celestia Church ìdájọ́ máa dé o. Ìdájọ́ ti dé o. Ìdájọ́ máa ti dé. Àtọmọ̀ ọlọ́mọ tọmọ rẹ ni ó máa jẹ nínú ìyá yìí. Kíkó máa yí padà. Ìwọ ọ̀rẹ́ má máa rubi sẹ́nikẹ́ni mọ́. Gbogbo ilé aláàfàkókò bẹ́ẹ̀ bá tẹni jẹ́ òun péyàn kó bẹ́ẹ̀ bá tènìyàn jẹ́ àti ìwọ tó lọ́bẹ̀ àtẹni tó ṣe fún ọ ọ̀run ní wákàtí ó sọ yídò kú lójijì. Àmì Jésù. Gbígbé ìlọ́wọ́ tó bá ti gbé gbogbo gbígbé ìdìbò yí padà. Ìjọba mi lọ sínú ìwé Rome láti gbé gbogbo nǹkan padà wá sílé. Ìwé Rome 229. Ṣùgbọ́n o. Dutini jù lọ. Àti ìkọlà. Fi ọkàn. Nínú ẹ̀mí ni o. Kì í ṣe ti òdi ara. Ìyẹn ni tí kò sí lọ́dọ̀ ènìyàn. Bí kò ṣe lọ́dọ̀ ọlọ́run. Ká ló fi àgbẹ́kẹ̀lé rẹ̀ fún? Kò máa sẹ́ni tó pè. Orí ni màá ṣe ń bẹ̀rọ. Arábìnrin mo fẹ́ yà bàrà. Bá mi lọ sínú ìwé Rome yẹn bákan náà. Ìwé ìlú Rome 2. From verse 17 wá sísàlẹ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ kan tó ní agbára ń bẹ̀. Ìwọ́n tó péré níwò orí ìkẹ́lẹ́ ń bá tènìyàn jẹ́. Táwọn ènìyàn sápọ̀ wá tó dẹ̀ tún sanwó dámú nísìn. Kí ló sọ ń pa wọn gbàgbọ́? Ṣùgbọ́n bí a bá pè ìwọ ní Jù. Ká pè níwò orí ọlọ́run aláàfáà. Ká pè lólùṣọ́ àgùntàn. Ká pè lájí ìrere àbí àpọ́sù. Kó tó kó gba àwọn ènìyàn sílẹ̀ lórí ìgbèkùn. Ìwásù owó ni. Mo lè sọ ẹ́ lọ lówó. Mo lè sẹ́ lọ́rọ̀ ìgbéni fún ẹ nítorí pé agbára rẹ kọ́ láti sọ ọ́ lọ́rọ̀ láti sọ ènìyàn lọ́rọ̀ àfọlọ́run ló ń fún iṣẹ́. Ṣé gbogbo ìdá ń kó papọ̀ òun màá ló dáṣe pé lọ́dọ̀ máa gbọ́ nǹkan tó pé ààrẹ tẹ̀síwájú arábìnrin. Tí o ti sin ilé òfin. O sinmi ilé òfin ọlọ́run. Tí o ti ṣògo nínú ọlọ́run. O ṣògo nínú ọlọ́run. Tẹ̀síwájú. Tí o ti mọ ìfẹ́ rẹ̀. Tó mọ ìfẹ́ ọlọ́run. Tí o ti dán ohun tí ó yàtọ̀. Tó dán ohun tó yàtọ̀ wò. Ẹni tí kò ní òfin. Tí o ti gbé ojú rẹ lé ara rẹ pé. O wá gbójú lé ara rẹ. Ọ̀pọ̀lọpọ̀ wo ni a máa sọ wípé ti bá lóòrò nítorí òdìdó rẹ̀. Ègbéni fún ẹ. Olùṣọ́ọ̀gùtàn tó sọ. Aláàfọ̀ tó jẹ́ kó ba nílẹ̀ tó ń sọ wípé mo lè ní kó bá dọ̀la bá òní dọ̀la. Tó bá jọ òun ló pè láì bá fòǹkó sẹ́nu àtàbí tí ń bá fòǹkó nípa rẹ̀ fòǹkó kó wí. Àbí tó bá jẹ́ wípé wọn pè mí pé kí wá darapọ̀ mọ́ wọn tí mo darapọ̀ mọ́ wọn ni. Mo sọ ní wákàtí láti wákàtí ìrò gbogbo tó o bá ń ṣe ó jẹ́ ìbàjẹ́ fún ọ. Àmì Jésù. Ta ni níbẹ̀ ń pè mí kí wá darapọ̀ mọ́ ni? Tí Ọlọ́run ò bá gbé mi dé oríta tí mo dé àbí àpètè tí mo dé àbí kò tí mo dé
ninu ise re seyin ma ri pe ki won dara po mo egbe ni fun owo te fe fun mi egbe ni fun moto te fe ra fun mi egbe wa le fun yin ni gbogbo eni te n ba te ni je kiri ti gbogbo won ma wa lati wa si bi to ti fe gbala teyin a wa ma fi scope ati gaima teyin ma fi gbe won jade be se pe mi ye bi pe ki jara po mo yin ati be se so be se ba te ni keni je lati wa kaka omo lomo yin egbe ni fori kaluku ni te ba ja lowo o mi te ba tu pe mi gbogbo ìrọjú ìlọ rí òkú ni wọn jà lójijì ta ni mi kí lè já mú tọlọmù bá gbé mi lákèké tó ń gbé mi dé lóyún iṣẹ yìí ó yìí ẹ wá sọ gbogbo èèyàn dáhùn nísìnyí kò sẹni tó wá gbàgbọ́ ní ọlọ́run mọ́ àwọn ènìyàn wá ń gbàgbọ́ ní wòlíì ènìyàn lásán tí ó sọ̀rọ̀ tí ò ní sọ mìíràn àwọn ènìyàn wá gbàgbọ́ nínú olùṣọ́ àgùntàn tí ó sọ mí tí ò ní sọ mìíràn àwọn èèyàn wá gbàgbé nínú àfà tí ó sọ tí ò tún ní sọ mí àwọn èèyàn gbọkàn ní babaláwo tí ó sọ tí ò tún ní sọ mí kí ló tó fi àgbẹkẹlé rẹ sọdọ kan tẹsíwájú máa gbé dáadáa. tí ó sì gbé ojú rẹ lé ara rẹ pé. tó gbójú lé ara rẹ pé. ìwọ ni amọ̀nà àwọn afọ́jú. olóògùn ni amọ̀nà àwọn afọ́jú. ìmọ̀lẹ̀ àwọn tí ó wà ní òkùnkùn. ìmọ̀lẹ̀ àwọn tó wà nínú òkùnkùn. olùkọ́ àwọn aláìmòye. olùkọ́ àwọn aláìmòye. olùkọ́ àwọn ọmọdé. olùkọ́ àwọn ọmọdé. ẹni tí ó farawé ìmọ̀. ẹni tó farawé ìmọ̀. àti òtítọ́ òfin. àti tí òtítọ́ òfin lé ọwọ́. ǹjẹ́. ǹjẹ́. ìwọ kò akọ́ ọ̀mọ ẹni mọ̀nà ẹni ẹlòmíràn. gbọ́ ó sọ wípé èmi tí mo tún bá yín sọ̀rọ̀ iṣẹ́ mi tó kọ́ra mi fọ́jú bá lèyẹ dáadáa. ǹjẹ́. ìwọ tó ń kó ènìyàn. ìwọ tí ń kó ènìyàn. ẹ̀ ẹ̀ ṣe mọ̀ kọ́ra rẹ bí. ìwọ tó ń kó ènìyàn máa gbogbo àwọn ajínigbé àti olùṣọ́ àgbà pásọ̀ tá a bá ń wàásù má jà ẹ má jà o ẹ yí padà o ẹni rere ni o ẹni ọlọ́run ni o ìwọ wèrè olùṣọ́ àgùntàn àti wòólì àtàjà ẹni rere tọ́lọ́dún yóò fi ṣe é tí wọ́n fi kó lóyún kẹyìn tí wọ́n fi tí wọ́n gba ìrọ́jú ìrọ̀ rẹ̀ jẹ́ ṣé wò ó olùṣọ́ àgùntàn ẹgbẹ́ rẹ̀ jà ṣé wò ó báwo yẹ ẹgbẹ́ rẹ̀ jà ṣé wò ó kọ̀ǹdẹ́mù ajínigbé yẹ ẹgbẹ́ rẹ̀ ṣé wò ó kọ̀ǹdẹ́mù ìjọkan ṣé wò ó kọ̀ǹdẹ́mù ẹnìkan o lè sọ pé o fẹ́ bíbẹ́ ni sọ wípé oṣù wọn tó o bá fún wọn kámẹ́rẹ́ kejì làwọn fi wọ́n fún wọn ó ní ìwà bàtẹnijẹ́ ìjọ tó o bá dẹ́kun àti bàdìmọ̀jẹ́ ó ní ìjọ ìlà ọgbà ọ̀jẹ́ kíkí kó yí padà kúrò nínú ìwà ẹ̀sìn rẹ agbáṣọ funfun láti wá ọmọ ẹ̀yìn jésù kristi ni wọ́n náà kí ló wá ń ṣe lẹ́yìn kristi kí ló ń ṣe lẹ́yìn ìgbàgbọ́ gbogbo ènìyàn ti wá sápò nínú ìjọ gbogbo ènìyàn sọ pé àwọn ò lè lọ ṣọ́ọ̀ṣì mọ́ nítorí ìwà ẹ̀sìn rẹ ìwọ náà tó wá sọ pé ò lọ ṣọ́ọ̀ṣì mọ́ nítorí ènìyàn kí ló wá ṣe ń bẹ̀ ẹ wá jọ pé àdé fitifiti ṣé nìyàn lọ sìn ní àbí ọlọ́run tẹ̀síwájú. ìwọ kò kọ ara rẹ. kò kọ ara rẹ o. ìwọ tí ń wà sùn. ìwọ tó ń wà sùn. kí ènìyàn má ṣe jalè. kí ènìyàn kó má jalè. ìwọ ń jalè. kó máa ń jalè o. ẹ̀rẹ́ kí wọ́n wípé. pé kí ni. kí ènìyàn má ṣe panṣágà. kó má ṣe panṣágà àtàgbèrè. ìwọ ṣe panṣágà. gbogbo ọmọ ọjọ́ yẹn ló ti gbọ́dọ̀. gbogbo obìnrin tó ti wá sọ́wọ́n lọ́dọ̀ yẹn ló ti bàjẹ́ àsọ fún ọ wípé ọlọ́ṣiṣẹ́ olúwa ló gbọ́dọ̀ fẹ́ wòlíì ló gbọ́dọ̀ fẹ́ ìdí ìlọ ló gbọ́dọ̀ kó tó padà sí lọ bá wọn lẹ́yìn oṣù ń bá wọn sùn ajé rẹ̀ ti gbé fún ọ láti wákàtí ìlọ. ìwà gbàyàwó níyàwó ìwà obìnrin wà wà ní ṣọ́ọ̀ṣì wà á fi dí rẹ ìwà ọkùnrin wà á kó bọ̀ wà á fi gbá ṣọ́ọ̀ṣì jẹ ègbè fún oníkálukú yìí. ṣé padà kò lè rí òru ayé máa fẹ́ olóyìn tó bá máa di ọ̀la ńkọ́ rántí pé ẹni tó ń sọ wípé ọjà lónìí òun náà lọ́wọ́ àtúpalẹ̀ wá sọ pé ẹni kò dá o táyé bá ti fẹ́ láti jù ọjọ́ òkú rẹ ti ń dé ni o tẹ̀síwájú arábìnrin. ìwọ tí o ṣe òhóró sí òrìṣà. o ṣe òhóró sí òrìṣà. ìwọ tí ń já lè tẹ́pìlì. o yẹ jẹ tábìlì lólè. ìwọ tí ń ṣògo nínú òfin. o ṣògo nínú òfin. ní ìrúru òfin. ní ìrúru òfin. bu ọlọ́run ní ọlá. o wá bu ọlá ní ọlá ọlọ́run ní ọlá. nítorí orúkọ ọlọ́run. nítorí orúkọ ọlọ́run. o máa di ìsọ̀rọ̀ búburú sí. o máa di ìsọ̀rọ̀ búburú sí nípasẹ̀. nínú àwọn kẹfẹ ni wọn wá ní sọlọrun là ń sìn. look at what we turn christianity see how we turn it to throughout the whole world. ìjà ẹ̀sìn ẹlẹ́mẹ̀yà mẹ́yà ẹni tẹ́ ẹ fi jọ ń wọṣọ fún fún àtúmọ̀ agbóhùn tiẹ̀ ṣé kò ló wá wá ni. kí ló ń bá kiri ìkíkẹ́ tó sún ní ìsowópọ̀ kẹ́ yé padà láti rí ìwé mo máa bẹ́ ọ́ gbogbo ìwọ tó wà níbi tó wà lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni ẹ̀ ṣíbọ̀ pé kọ́rọ̀ mi kó padà sí mẹ́lẹ́nu pé màá lẹ́gbàá pẹ̀lú èyí tí mo sọ mo sọ sínú ayé rẹ tó bá jẹ́ ọ̀rẹ́ ọ̀rọ̀ ló pèmí tó ní kí n sọ tẹnu mi jáde
àtàbí tí n bá fi ó ṣàgbékèrè àbí mo fi ẹnikẹ́ni ṣe agbára láti wákàtí ìròwò ṣéèrò lọ́pọ̀ rẹ̀ àbí tó bá rí ibi tó ṣéèrò ó yá iná ọ̀run ó bọnú ayé rẹ̀ náà. Àmì jẹ́ẹ̀rọ̀ máa tóbi kí dáná láì tẹ̀ sọ́mà níbi dàn ọlọ́run àṣẹ ìgbèrò ó wọ̀nyí níṣẹ́ kò ń ṣí ẹ̀yìn lẹ́pẹ̀ ẹ̀yìn kọ́ lẹ́rọ̀ mi tó bá bá mi ló bọ́lọ́run jìnnà kalẹ̀ aláṣepé ni òun ló ṣiṣẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ kí ni tiẹ̀ a ní kó yọ okùn kúrò lọ́wọ́ àwọn ènìyàn kò yí padà ó lè wọnú ògbó tirẹ̀ ọkàn rẹ̀ lè balẹ̀ kò lè ní àṣeyọrí má sọ ẹnikẹ́ni dààmú ní sinmi kìkì kò yí padà mo wá sọ sínú ayé ẹnikẹ́ni tó ń gbọ́ mi ní wákàtí àná tó ṣògo lórí ìpọ́njú gẹ́gẹ́ bó ṣe bá mi pé ní wákàtí mo ya kó wọnú ayé rẹ̀. Àmì Jésù. Bẹ́ẹ̀ni ìṣubí ọ̀rọ̀ mi ò pọ̀ ní àṣálẹ̀ yìí ìwọ́ tó lórí ọ̀fẹ́ tó mi rẹ ti wà níwájú rẹ lọ́wọ́lọ́wọ́ ó yá ṣí omi yẹn ní wákàtí yìí ọlọ́run àdàbà aṣáṣe pípẹ́ rìn ìrìn àjò bó ṣe ń ṣiṣẹ́ rẹ̀ ní gbogbo ìgbà yìí mo fẹ́ tú ẹ sílẹ̀ nínú ìgbèkùn ayé nínú ìgbèkùn tó wò ó lè fi ẹ́ sí àbí olùṣọ́ àgùntàn èyí tó bá pàdé nínú ìbálòpọ̀ ọlọ́run fẹ́ tú ẹ sílẹ̀ níwà yìí ọlọ́run fẹ́ tú ẹ sílẹ̀ ṣé o ti gbómi yẹn dání àkókò ti wà fún ọ láti pè lọ́wọ́lọ́wọ́ fún àdúrà àbí láti bèrè ohunkóhun olóyè ọ̀fẹ́ láti máa pè láti pè wọlé ní wákàtí yìí ọ̀run fẹ́ ṣiṣẹ́ fún ní wákàtí yìí a ní ju ìṣẹ́jú mọ́kànlá lọ láti lè fi bá wa sọ̀rọ̀ láti lè fi gbàdúrà fún wa ó yá ní wákàtí ṣí omi ẹ̀ gbogbo sítòsí ẹnu rẹ̀ ọlọ́run aláṣẹ pé ọlọ́run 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 ìwọ ló ní àkókò yìí tó fi àṣẹ omi yìí lé mi lọ́wọ́ láti máa ṣèyí ní gbogbo àkókò yìí ní gbogbo ọjọ́ wẹ́ẹ̀dì àkọ́kọ́ nínú oṣù tó ń pè ní aláṣepé ọlọ́run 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 ìlóyìn màláìkà sábàlùbíà bẹ́ẹ̀ wá sábàsábàsábàsábàsábàsábà ó yá ní wákàtí yìí rìnrìn àjò káàkiri ní gbogbo ẹni tó gbàgbọ́ tó gbómi yìí lọ́wọ́lọ́wọ́ àbí àkókò tó ń wo àwòrán yìí tó gbé omi dání pẹ̀lú ìgbàgbọ́ jáde ní wákàtí yìí Jehovah mímọ́ Jésù Kristì mímọ́ Michael mímọ́ mímọ́ ọlọ́run tí ń wo àwòtán ìṣe ènìyàn ó yá ṣàwòtán ayé wa. Àmì Jésù. Ọba tó ń torí igi pa ilẹ̀ ọba tó ń torí ilẹ̀ pa ilẹ̀ ó yá wọnú ayé wa lọ. Àmì Jésù. Wọnú omi yìí lọ. Àmì Jésù. Ìránṣẹ́ kan bẹ létí omi fún 38 years ó lọ máa ṣá àwọn angélé àdìgbà sọ̀kalẹ̀ wúlú omi nígbà tó béèrè tí Jésù Kristì béèrè lọ ó lọ máa ṣáájú òun wọnú omi gbogbo ẹni tó ń ṣáájú rẹ gba omi. Mo sọ ní wákàtí gẹ́gẹ́ bí Jésù Kristì ṣe pàṣẹ pé kó wọnú omi náà tó ṣe ó yá nínú omi tó gbé láti kó wọnú rẹ. Àmì Jésù. Èlóyìn idú ìkásòbí ìdàmà láìka àdóòlá elúwalókàmì èjìdìrìbù elisa ọlọ́run ẹ̀rí tí ń bẹ lórí ẹ̀rí ọlọ́run sbg ọ̀ṣọ́fà ọlọ́run mọ́sòrí mọ́ládé ọlọ́run enoch adébóyè ọlọ́run babalọ́lá ọlọ́run àṣẹ ìpè bàbá mi tí mo ta rẹ̀ jáde michael ọmọ abidjakoto ní kí n nìṣó mi ọlọ́run àṣẹ ìpè bàbá mi wálé májẹ̀mú ọlọ́run àṣẹ ìpè abiyẹlóye ọlọ́run àṣẹ ìpè salomi ọlọ́run àṣẹ ìpè tútù màgé ọlọ́run àṣẹ ìpè babalọ́lá o ọlọ́run àṣẹ ìpè abisoyè ọlọ́run àṣẹ ìpè ìròyàlù ọlọ́run àṣẹ ìpè ẹ̀ríkẹ́mi ọlọ́run àṣẹ ìpè fún àwọn àgbàbà tó ń ṣe nítòótọ́ ọlọ́run àṣẹ ìpè àdìkẹ́ florence tó bá jẹ́bẹ̀ẹ́ nítòótọ́ ní gbogbo ètò ẹ̀ tí gbọ́ mi ní gbogbo ètò ẹ̀ tí gbọ́ mi bóyá àṣẹ ìtumọ̀ bóyá kó wọnú ayé rẹ̀. Àmì Jésù. Bó bá ṣe mú kó wà ṣùgbọ́n àwọn tó á ṣe ìwé orí tiẹ̀ ṣe. Àmì. Ìwọ́n tó wá ní àmì ìṣe tó rí omi ìlú lọ́wọ́lọ́wọ́ bóyá ìtumọ̀ àgbo bóyá kó wọnú ayé. Àmì Jésù. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí ìlànà ó ti rí bẹ̀ fún fidí rẹ sórí rẹ fidí ẹ sórí rẹ fidí ẹ sórí rẹ tàbá rí gbogbo àṣẹ ìpè yìí tó lè máa gbógun tìrọ tó nígbàgbọ́ nínú rẹ àbí gbogbo tí mo dárúkọ ní gbogbo ọ̀nà pátápátá nínú ìgbèkùnkò tó bá wà ọ̀run ọ̀hún kò tú ọ sílẹ̀ àmì Jésù. Mo wá sọ fún ọ ní wákàtí àánú ṣògo lórí ìpọ́njú kò yí padà nínú èrò ọkàn rẹ ọlọ́run ń bẹ̀rù yóò sì máa bẹ̀rù.
tó bá lórí ọ̀fẹ́ láti pe gbogbo pẹ̀lú tó bá dẹ̀ jẹ́ lẹ́yìn ètò ìdìbò pẹ̀lú ìwọ tó bá dẹ̀ fẹ́ rí mi tó ti ń pè mí ní gbogbo ìgbà tó fẹ́ rí mi tí mi ò fún láyè ní àkókò o lè pàdé mi nínú ìjọ májẹ̀mú lọ́la fún ìṣòro àwọn òjíṣẹ́ pàdé mi níbẹ̀ ìdẹ́nigbé aago méjìlá àṣálẹ́ láti wá bọ́ sínú ogun láti bọ́pò nínú ogun láti má rí wàhálà láti má rí ìdààmú kó o lè bá mi pàdé níbẹ̀ fún òkú tuntun ọlọ́run ọlọ́run àṣẹ ìwé ń bẹ ọ gbogbo ìjọkíjọ tó ń bẹ lórí ilẹ̀ pátápátá tó bá jẹ́ orí ọ̀fẹ́ ọlọ́run bí kó òjijì òní wọ bẹ̀rẹ̀ àmì jésù mo sọ gẹ́gẹ́ bí inú mi ṣe rí àdàbí tí ń bá gbogbo ìtìjọ kan rí gbogbo ìjọ pátápátápátá lórí ilẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ilé ìsinmi àmì jésù ogun iná tí mò ń wò yìí ọ̀run kó dáwọ́ rẹ̀ dúró àmì jésù bí kó òjijì yìí ọ̀run kó dáwọ́ rẹ̀ dúró àmì jésù kó dáadé wákàtí ìsinmi kó wọnú gbogbo ìjọ rẹ̀ àmì jésù sàbárí gbogbo ọlọ́pàá ayé tó mú ẹnikẹ́ni kiri nílẹ̀ ní wákàtí ọ̀run kó dáadé wákàtí kó yàgò lọ sí wọn wọn àmì jésù mo sọ gẹ́gẹ́ bí wòlì ó dání wà gbogbo àwọn tó wà nínú ìgbèkùn lọwọ ọrùn kó lọ tún wọn sí. Àmì Jésù. Kò ní Jésù fi àyè. Amẹ́. Ó ti rí bẹ́ẹ̀ ó ti rí padà. Amẹ́. Jésù olúwawa. Àmì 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 orúkọ Jésù. Ní agẹ́gẹ́ bí àkókò ní aago mẹ́sàn-án ní oṣù tó ń bọ̀ ní ọjọ́ Wẹ́ẹ̀sì àkọ́kọ́ ẹ̀jẹ̀ ká tún pàdé rere ni olúwa bẹ̀rẹ̀ sí ní gbọ́ orin yìí kò rí orí ọ̀fẹ́ ọlọ́run gbà. Come on, do you want me to come today? Destiny Savior, you are the destiny Savior. O sọ sínú ayé rẹ̀. Ajẹ́ fún ìjọ ọdún tí ń gbé padà lórí rẹ̀. Gbogbo ẹni tó wọ̀ ní kí wọ́n padà lórí òkú rẹ̀ lọ sí ìlú òkú rẹ̀. Wọ́n ti rí gbogbo rẹ̀. Ọlọ́run aláṣẹ́fẹ́ ló ti jẹ́. Mo ṣe títà lọ sí ọmọ tí ń ṣe ayé rẹ̀. Nípa ti má jẹ̀ mọ́ra ló ti ṣiṣẹ́ nínú ayé rẹ̀. Ìmọ̀lẹ́ ọ̀gbọ́n ti mú wa sọ sínú ayé rẹ̀ pápá ti mú bóyá fún ayé rẹ̀ tó máa ní ìgbà nípa ti má jẹ̀ mọ́ra tó máa ti padà ní ayé rẹ̀ bóyá kò bẹ̀rẹ̀ sí lórí ọ̀fẹ́ gbà bóyá kò bẹ̀rẹ̀ sí rí àánú gbà bóyá kò bẹ̀rẹ̀ sí tó pẹ̀lú aṣọ òṣì aṣọ ọ̀fọ̀ àti ìpayà nínú ayé rẹ̀ ìrẹ́lẹ́ àti má jẹ̀ mọ́ra tó máa ti ní ìmúṣẹ́ iṣẹ́ ẹ̀yà kò tó wà sí ìwà nílẹ̀ kò sọ ní wákàtí ìwé ìwé tó lọ́rùn lẹ́kọ̀ọ́ ọmọ ayé rẹ̀ lọ bàbá ní gbogbo ìwé òfin ọ̀sẹ̀ àpòlìsì ọlọ́run ti jẹ́ bọ́ lórí kò yá ní wákàtí ìwé ìwé ẹ̀jẹ̀ bá gbé bọ̀ yìí. Aleluya o tani ẹni tó ń pè wá níbi ẹ ti ń pè wá yìí tani ẹni tó ń sọ̀rọ̀ yìí kí lẹ́ni ká fẹ́ ṣe fún yín o. Jehova mímọ́ Jesu Kristi mímọ́ Michael mímọ́ mímọ́ ọba tí kò ní kó padà kó wọnú ayé yín lọ kó gba gbogbo ògbó kẹrí àánú gbà tó bá jẹ́ lóòótọ́ ni ọlọ́run pè mí táwọn èèyàn náà jẹ́rìí sagbára ọlọ́run ní gbogbo àgbáyé pátápátá àti ibi tí mo wà àti ibi tí mo mọ̀ tí pè tí ń wọlé láti rí ògbó mo sọ sínú ayé rẹ̀ ó yẹ àkókò ti yé dé èlìlà dúbìlà màláyìí dàsábà dúbìlà àìfẹsẹ̀ sí ẹ̀mú lẹ́ẹ̀ lé rẹ̀ ẹni títí ẹni bàjẹ́ tẹ́ ń bá rìn láti wá tẹ́lẹ̀ kúra ọ̀run bẹ́sẹ̀ ni jésù olúwa àmì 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 màdàmú bẹ̀ nítorí ọlọ́run ibi tẹ́ ẹ̀ bá ti mọ wọ́tẹ̀ bá lọ pé jọ sáré sì mo bẹ̀rẹ̀ lórí ọlọ́run májẹ̀mú tẹ ẹ̀dá láti ilẹ̀ nàìjíríà tẹ tó délẹ̀ yìí pé yóò wá ṣe fún ọlọ́run kó o tètè lọ sọ nítorí pé ọlọ́run ń béèrè lọ́wọ́ rẹ̀ fún òpó tuntun gbàgbé ọ̀rọ̀ ọkùnrin tó ń sọ ẹ̀dẹ̀ ní ìlú rẹ̀ àbó ń já ẹkú rẹ̀ nígbà tó o bá ṣe tọ́lọ́run kó wá wọn tó bẹ́ ṣẹlẹ̀ jésù olúwa wa. Ṣé wọ́n ti dá lórí ọ̀pẹ̀ mẹ́rẹ́sì tó bá rí pé dá lórí ọ̀pẹ̀? Ṣé wọ́n ti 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 dá lórí ọ̀
ni ti pọ ti se wa lo pọ a ko to ayi so ko ko ma se ara se pa na pe ni ara se pe so pọ wa la o ma ti ti pọ ni o ti pọ wa la o ti ti pọ ni se wa lo pọ a ko to ayi so ko ni pọ wa lo so pọ se wa lo pọ Ìgbọ̀nà pẹ́ pọ́ sí ẹgbẹ́ ìlú. Ṣé o gbọ́dọ̀ ní sẹ́lẹ̀ náà pàjá? Bẹ́ẹ̀ni. Ó ń bá ìlú àti kìdí kìdí. Àwọn ètò ìlú ẹ̀yìn sábà rán. Máa bọ́ nílẹ̀. Ó sọ pé ẹlẹ́tẹ̀ aláǹdẹ̀tẹ̀ ló ń pè fún àárín. Mo wá sọ ní wákàtí gẹ́gẹ́ bí a ṣe ń lọ yìí. Ta bá máa pàdé ní oṣù tó ń bọ̀, àánú Ọlọ́run wá ọ rí o. Àmì Jésù. Ìrọ́jú rẹ dópin. Àmì. Mo wá sọ sínú ayé rẹ láti wákàtí lọ gbogbo ẹni tó ń gbógun tì ọ́ yakọ́ nípadà wá wá rí bá. Àmì Jésù. Ó lè rí bẹ́ẹ̀ kò yí padà. Àmì. Jésù Olúwa wa. Àmì àmì àmì. Àlèlúyà dédé. Àyà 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 àyà